yí àwọn àgbàlagbà jẹ́ íńtánẹ́ẹ̀tì kò jẹ́ kó sí respect mọ́ nílẹ̀ Yorùbá ẹ bà culture Yorùbá jẹ́ eléyìí tó ń ṣe ta lẹ nínú yín tí ó sọ pé òun tó culture Yorùbá ṣe sí culture Yorùbá ní kẹ́ ẹ mọ̀ bú àgbàlagbà sí culture Yorùbá ní kẹ́ ẹ mọ̀ rí àgbà fún culture Yorùbá ní ẹgbẹ́ bàbá yín kẹ́ ẹ mọ̀ wọ́ wọn lẹ̀ íńtánẹ́ẹ̀tì tẹ́ ẹ rò pé mú yín rówó lẹ́yìn orí burúkú ní ń pa ìlú ìjọ fún yín mo sọ fún ẹ ẹ̀yin gbàgbọ́ pé ogun bẹ̀ ẹ gbàgbọ́ pé mérekù bẹ̀ ẹ wàá fẹ́ ṣiṣẹ́ mọ́ gbangba àtàlẹ̀ tí ń wẹsẹ̀ bìsàbìsà ní lójú ọjà lọ́sàn-án gan táwọn bàbá yín gan òṣèlú ẹ̀ èló ní èmù wá fún ọ èló lọ́ fẹ́ mú wá ẹgbẹ́ni tí ń gbé àwọn èèyàn lórí ẹ̀ ń bá fíjọ ara yín jẹ́ nítorí wà ní 60 years nínú ọjọ́ orí yín ẹ̀ ń fi èṣù ẹ̀ fi ń wọ mọ́dọ̀ kó túláàsì ẹ̀ wá by force àbálọ àbábọ̀ ẹ̀ rò wò àmọ́ owó tẹ́ fi ra bẹ́ǹsì tí ó pa yín náà ni. ẹ ń ba yí àwọn àgbàlagbà jẹ́ íńtánẹ́ẹ̀tì kò jẹ́ kó sí respect mọ́ nílẹ̀ Yorùbá ẹ bà culture Yorùbá jẹ́ eléyìí tó ń ṣe ta lẹ nínú yín tí ó sọ pé òun tó culture Yorùbá ṣe sí culture Yorùbá ní kẹ́ ẹ mọ̀ bú àgbàlagbà sí culture Yorùbá ní kẹ́ ẹ mọ̀ rí àgbà fún culture Yorùbá ní ẹgbẹ́ bàbá yín kẹ́ ẹ mọ̀ wọ́ wọn lẹ̀ íńtánẹ́ẹ̀tì tẹ́ ẹ rò pé mú yín rówó lẹ́yìn orí burúkú ní ń pa ìlú ìjọ fún yín mo sọ fún ẹ wò ó lápèjúwe àwọn tí wọ́n ń lo íńtánẹ́ẹ̀tì tí wọ́n lò ó lọ́nà rẹ̀ gan-an tí wọ́n fi sọ̀rọ̀ bínú ló ń yọ sílẹ̀ yìí ẹ̀wọ̀n ọkùnrin olóyè yẹn the youngest minister in Nigeria today Bọ̀sún Tìjání tó wá láti Ogun State Bọ̀sún Tìjání olóríire ọmọ ni ẹ̀wọ̀n èjì tó wà tó fi lo íńtánẹ́ẹ̀tì láti fi dá ìmọ̀ye iléeṣẹ́ lẹ̀ tó sì fi ń fight fún ọ̀nà Nàìjíríà ó wá rí i tó bí nínú ló wá bínú Twitter ẹ̀yọ̀ kan péré ló tweet jáde pé ní orílẹ̀-èdè wo lọ́nà ń dá wa sí nítorí sọ́njọ́ yẹn ò burú jù tí wọ́n bá túwọ́ ẹ̀wò dáadáa kò sọ ní tó burú àmọ́ níjọ́ tí wọ́n sọ di mínísítà ní tó ti gbàgbé tó ń gan ọ̀ràn tí mọ́ wọ́n yọ jáde fún pé ikra kitabak kafa bi nafsika alayka al-yawma ó yá ká ń tó kọ níbi ọdún mẹ́rin sẹ́yìn ó yá ká Nàìjíríà tó sọ wípé irú Nàìjíríà wo ni ìlọ́fẹ́ sáàfù lónìí so lérò pé yẹ kó sáàfù tọmọkùnrin yẹn ò bá gbẹ́nugbẹ́ lẹ́yìn ni wọ́n bá rí bọ́ ẹni ọkàn tó dáa nìyẹn o ká tó sọ̀wọ́ tó ń ṣépè ó dẹ̀ lérò pọ́mọ rẹ̀ fẹ́ soríire ọmọ rẹ̀ wá dé yóò dé sẹ́nẹ̀tì wọ́n fẹ́ sọ di mínísítà ìwọ bàbá ló sì dàgbà yìí wọ́n yọ fídíò rẹ̀ wọ́n fi hàn ọmọ rẹ̀ wípé look at this video very well do you know the person talking yóò mọ ọmọ bàbá òun ni okay let's play part of it for you kó wá gbọ́ wọ́n wá bí ọmọ yẹn lérè pé sọ lérò pé wọ́n rí burúkú tí bàbá rẹ̀ wù yìí kọ́ lóhùn fún Nàìjíríà tó bá débẹ̀. Gọ́fìnà El-Rufai ní Kaduna ọjà fẹ́sìn rẹ̀ ni ó rí pé wọ́n búlì Tinubu nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn lọ́nà jáde lọ́nà ń gbẹ̀gà Islam dèmí ààrẹ wọn àti ìrí ọ̀rọ̀ ministerial appointment rẹ̀ wọn àti ìrí yanjú bó ṣe súnmọ́ Tinubu tó wọ́n yọ jáde fún wọn kà á fún ni kó yàgò jẹ́ pé nǹkan sọ kò sí tó burú mbẹ̀ ká tó wá sẹ́yìn tẹ̀ ń ṣépè tẹ̀ ń bayé ẹ̀dá jẹ́ íńtánẹ́ẹ̀tì tẹ́nìkan ṣe tó fi soríire yóò sì sọ àrọ́mọdọ́mọ tí ń de lórí ibú. nọ́mbà 2 tí ń ba future ọ̀dọ́ jẹ́ ẹ̀yin ọ̀dọ́ tí future majority ọ̀dọ́ ò fi ṣúọ̀ oògùn ni ẹ ti gba oògùn gbọ́ ju hard working lọ any country any nation any tribe any youth tó bá jí ní ìjíǹjí orí ẹni tó bá lọ gbàgbọ́ wípé magic jacket ń bẹ tó lọ gbàgbọ́ pé miracle ń bẹ bóyá ní ó gòkè tí ó fi kú ẹ̀yin gbàgbọ́ pé ogun ń bẹ ẹ gbàgbọ́ pé miracle ń bẹ ẹ wàá fẹ́ ṣiṣẹ́ mọ́ gbangba àtàlẹ̀ tí ń wẹsẹ̀ bìsàbìsà ní lójú ọjà lọ́sàn-án gan táwọn bàbá yín gan òṣèlú ẹ̀ èló ní èmù wá fún ọ èló lọ fẹ́ mú wá ẹgbẹ́ni tí ń gbé àwọn èèyàn lórí ẹ̀ ń bá future ara yín jẹ́ nítorí wà ní 60 years nínú ọjọ́ orí yín ẹ̀ ń fi èṣù ẹ̀ fi ń wọ mọ́dọ̀ kó túláàsì ẹ̀ wá by force àbálọ àbábọ̀ ẹ̀ rò wò àmọ́ owó tẹ́ fi ra bẹ́ǹsì tí ó pa yín náà ni àmọ́ owó tẹ́ fi bóbìnrin ló pọ̀ ní nítorí pé kí ni ọ̀nà tẹ́ lọ gbà wá ẹ ti lọ fọ́ọ̀sì kádàrá jìnnà wá tòsí orí ibú jìnnà lọ́wọ́ àkùtì ọmọ wa yín kiri ẹ̀yin ọ̀dọ́ nítorí àjẹ àmú ẹwà sọ̀lẹ̀ ayé ẹ̀sọ́dà àwa àlọ́ ẹ̀ ń gé orí èèyàn bó ṣe wù yín orí òkú òsùn mọ́ ká tó wá sọ pé kú orí àlàyé
ọ̀kan ló wà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n sọ yẹn obìnrin tó ti kú tó ti kọ ọkùnrin kan lẹ̀ ó ti wọ́n jọ wọ́n bínú fúnra wọn ọkọ̀ ọ̀lẹ̀ náà ni ó ti lọ fẹ́ lòmíì owó wá sáfẹ́rẹ́ tó bá ti nílò owó ọkùnrin ni ó pè kí ló tó ń wẹ̀yìn sí ebi ńlọpa tó dúró ẹ̀tọ́ yojú ara ẹ̀tọ́ yojú ẹ̀ méjèèjì tí ò bá sí ọmọ arábìnrin yẹn tó rìn bá wọn bẹ̀ ayé ẹ̀hún bá tiẹ̀ lọ́nu àìmọye òkú tó jẹ́ pọ́lọ̀ ní ọ̀dájú ẹ̀ta àmẹ́ni tó pàdé ní àárọ̀ nítorí náà ọ̀dà mẹ́ta wọn lọ wàkúndì máa ta wàlá ẹ̀sìn lónà ẹ̀ṣọ́ ìlàbídà wàlá ẹ̀sìn lónà ẹ̀ṣọ́ ìlàbídà. ẹgbà pé oògùn owó mélòó ni Dangote ṣe. fàkúndì máa ta. ta ló gbẹbọ fún Dangote ta ló wẹsẹ̀ bisabisa fún. ó wẹsẹ̀ bisabisa ó lè lówó tí ráìsì rẹ̀ lásán mú wá ó lé lówó sìmẹ́ǹtì ẹ̀ka tó sọ pé gbogbo kọ́ńtù rẹ̀ níbi tí ń ṣògùn owó tó ń payé lẹ́kún kí ló mú bọ̀ bẹ̀. owó ẹkún tó ń kó jọ lẹ́nì ní tí ó gba gbogbo ẹ̀ tí ó bàjẹ́ ó dé tán wàdà mẹ́ta wà lá. fọkùnrí mẹ́ta. ẹgbẹ́ àpò nínú gómìnà tó yọ̀ǹg ní Nàìjíríà lónìí Ṣèyí Mákindé jẹ́ kan. ogún ọ̀sẹ̀ bìsàbìsà wo ni Ṣèyí Mákindé lò tó fi di multi-billionaire kó tó di gómìnà ọjà àmọ́sẹ́ ni. ó lu ọpọlọ tọ́lọ̀ ń fún ni ó rìn síbi tọ́lọ̀ ń kádàrá pé ire rẹ̀ wà ní ọ̀sẹ̀ mélòó lọ́wọ́ ẹ̀ gbẹ́rẹ́ mélòó ló sín ẹbọ mélòó ló gbé sórí ta ẹ̀dàpọ̀ ẹ̀jáde ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ẹ kọ́ sí àwọn olóríire tí wọ́n ti gòkè bí àwọn tá a wí bí Dangote bí Ṣèyí Mákindé bí Ọ̀tẹ́dọ́lá ẹ lọ wo ọ̀nà tí ẹ gbà tí ẹ fi lówó bí Michael Adenuga àwọn tá a bá kádàrá pé wọ́n soríire bó bá ń lọ ṣe bìsàbìsà tí ọba sínú àkọọ́lẹ̀ rẹ̀ ya wèrè tàbí kó wú ní dànù. àmọ́ ta wà lá. fọkùnrin mẹ́ta wà láyé sílẹ̀ láìṣẹ́ lábẹ́dá wà láyé sílẹ̀ àìṣẹ́ lábẹ́dá. nọ́mbà 3 tí àwọn ọ̀dọ́ òfin ní fíjọ mọ́ ìbálòpọ̀ ni. fídíò mọ́jò blue fíìmù láàárọ̀ lọ́sàn lálẹ́ àsìkò tẹ́ ẹ wà ní the age of 15 to 25 ní ìbálòpọ̀ ọmọ ogun ọmọkùnrin yóò mọ masturbate ṣeré ni bó bá jí láàárọ̀ sòkò tó ti ga bí ọba sọ́ra bó bá rí ìyá ẹ̀ gangan ó lè kì í mọ́lẹ̀ àbẹ́yìn tẹ́ ń pa ìyá yín dànù nítorí owó yìí kọ́ ẹ wá bẹ̀rẹ̀ ẹ ń lo oògùn ìbálòpọ̀ ogun alẹ́ lọ́sàn-án lóru ní tí ò tí rọ̀ lẹ́ ń pé kó strong bó lẹ́mí yín ṣe fẹ́ gùn nǹkan yẹn le tẹ́lẹ̀ kò tí rọ̀ oríṣiríṣi àgbo lókun tàǹsìn tíjọba ò bá wa wádìí pé kí lẹ fi ṣe ẹ ń kó oríṣiríṣi kẹ́míkà jẹ oògùn alẹ́ oògùn afàtọ̀ oògùn eléyìí oògùn kinní kan gbogbo ẹ̀ lẹ́ ń kó jẹ pátá níjẹkújẹ lẹ́mí òfin gòmìnà ẹ mọ̀ wípé ẹyin tí ń bẹ lára ọkùnrin tí ń bẹ lára sperm ọkùnrin is counted kullu shay'in bí miqdar indallah ọlọ́run calculate ọmẹ́ṣọ́ gbogbo nǹkan ara wa ni ó ní iye ẹ́ẹ̀gì tó mọ̀ bá spam kọ̀ọ̀kan jáde bọ́ọ̀ bá ti lo ẹ́ẹ̀gì tiẹ̀ tán before the age of 40 tó fẹ́ marry o ò lè rọ́mọ bí torí o ti waste ẹ̀ dànù at the age of 25 tẹ́ ẹ bá bí ọmọ míì pé ọ yà kọ sílẹ̀ obìnrin mélòó ló ti bá lò láyé yóò ka 1000 fún yín nígbà yìí ẹ bá bóbìnrin 1000 lò kọ at the age of 25 ọlọ́wọ́ káwọn ni pé bẹ́lẹ̀ ìbá di 80 láyé 2 million yóò bá sùn yẹn pa ẹmu kúrò láyé ni tiẹ̀ bá tán at the age of 24 obìnrin míì kò lè mọ iye ọkùnrin tó ti gorí ẹ̀ mọ́ ìwọ̀n òfin ọmọ bíi ní infertility fi ń setting gbogbo ihò tó bá jẹ́ pé léyìí débẹ̀ ó kíbọ̀ tọ̀hún débẹ̀ ó kíbọ̀ ó ti di public toilet máa ń yẹ̀yẹ́ kẹ́yìn ayé ni wàdà mẹ́ta wà lá. fọkùnrin mẹ́ta wà láyé sílẹ̀ àìṣẹ́ lábẹ́dá wà láyé sílẹ̀ àìṣẹ́ lábẹ́dá. mo fẹ́ wá sí kan ní bí ọdún méjì sẹ́yìn mo fi ta ẹ̀yin Yorùbá jí wípé ẹ̀yin tẹ́ ń ṣe ìṣègùn Yorùbá ọ̀tọ̀ ní ṣègùn ọ̀tọ̀ lẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ o kò jọra wọn. mùsùlùmí lè dé oníṣègùn tí ọba ti lo nǹkan haram kò sí tó burú mbẹ mùsùlùmí lè jẹni tí fi ń tọ́jú yẹn ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. àmọ́ nǹkan tí mò ń sọ ni pé mo sọ níbi wáàsí yẹn China sún síwájú ni wọ́n fi àchífù pákéjì lọ́sùn agbára Yorùbá dọ̀lẹ́. mo mú oríṣiríṣi example wá mo ní lápèjúwe orúkọ àlùwò tí bá ń bẹ lóòótọ́ ẹ mú jáde ẹ pe àwọn onísáyẹ̀nsì kan jókòó kan yẹ̀wò kan yọ chemical reaction rẹ̀ ẹ̀yin ẹ wá sọ di ọta àbọn níjọ́ ọ̀daràn bá ṣẹ̀ tí bá ń sá lọ tí wọn ò fẹ́ pa
ẹ kì bọ̀bẹ̀ ẹ̀yìn mọ́ bí ìbọn pàù yóò wo ní yẹni ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ń tẹ́ fún nínú kẹ́míkà tí ó mu tí ó fi dìde padà mọ́tò oríṣiríṣi ń bẹ̀ ni arìndìn kan bá jáde ó ní ẹ̀rọ àfọ Akeugbagold ẹ̀rí ẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tí ń wí ọ̀fẹ́ ó ní àwọn tàǹkà àwọn bàbá wa fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn àṣírí ayé àwọn kan ní wọ́n ṣe pákéjì rẹ̀ lọ́sọ́ di fóònù báwọn ọba tajáde ìwé ilé lo kọ́ńtì ìwé ilé gírètì ẹ̀yin ò pákéjì tí yín débi kán lè bá yín ra lù mí nílẹ̀ Yorùbá ò fi dìde dò ní àárọ̀ yìí gbogbo tí wọ́n fi ń sẹ́yìn ẹ̀kọ́ lẹ́bọ̀ àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé kì í ṣẹbọ ó kàn ní ìdí chemical reaction ni ẹ lọ wo wá sí yẹn tí mo pè ní pákéjì lọ́sọ̀ agbára Yorùbá dọ̀lẹ́ fàdámẹ́ta wọn lọ. Ọkùnrin máa tá aláìsí àìsò èèlà àìdá. Tí ń parí ọ̀dọ́ jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kò jẹ́ káwọn ọ̀dọ́ ní future mọ́. Nínú àlàáda Ọlọ́run lẹ́yìn ànábì Jésù tó tètè bẹ̀rẹ̀ sí jí sí Ọlọ́run ní èjì tí ó ti wọ 25 years. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó kù at the age of 40 ni ọmọ ń bẹ̀rẹ̀ sí jí sí Ọlọ́run. Wisdom ó ti dé. Bí wọ́n ṣe utilize wisdom yẹn yóò ti wà lọ́pọlọ wọn. Iṣẹ́ Ọlọ́run ṣòro jẹ́. Ànábì ní inna hadha dinu matin fa'dilu fihi bi rifq. Ẹ̀sìn tó lè lẹ̀sìn gbogbo ẹ̀sìn ni ẹ wọnú ẹ̀sìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ bá wọ ní tipátipá yóò nira. Iṣẹ́ lè sábà rí nígbà tí Ọlọ́run rán wa ànábì Ọlọ́run wa kí ọ̀dọ́ age 20 age 30 kọjá ní tí ọmọ jí sí Ọlọ́run torí gbogbo ohun tí ó yẹ kó tú síta ní òtù kò ní jẹ́ wọ́n mọ ìrònú wọn thinking wọn wà rigid wọn ní lè ronú sọ́nà méjì ọwọ́ tọ́ka náà ni ó ti gbé mi pé yes bó ṣe rí nù yóò bá máa jáde yóò bá máa ṣépèlé gbogbo ẹgbẹ́ bàbá rẹ̀ kò ní jẹ́ yóò disregard ní tá à ń pè ní personal idiosyncrasies oníkálukú ló ní tó fi yàtọ̀ sẹ́nì kejì òfin Ọlọ́run tó de nǹkan níbìkan ó tú sílẹ̀ níbòmí exceptional cases sísì tó wà fáwọn kankan nínú ọ̀rọ̀ ẹ̀sìn